Sẹ́límọ́ ẹ̀gbọ́n ẹ máa ṣe pé tètè dé ẹ máa gbà mí lọ́wọ́ Sẹ́límọ́ ó máa sọ pé òun lọ wà ní. Sẹ́límọ́ kí ló ṣẹlẹ̀. ó sọ pé òun ò lè ṣọ́ ọmọ ọ̀dọ̀ mọ́ pé òun yá àti ẹ̀mọ́ tó ń lọ gan. ń lọ. níbo ló ń lọ ṣé ó wà ókè báyìí. ń lọ. kí ló ṣe ẹ́ níbo ló ń lọ. ọkọ mi ti dé. ọkọ ẹ̀ dé. Lẹ́kan bíbí ó ti dé ó dé towó tẹrù. ta ló ń jẹ́ Lẹ́kan bíbí. Lẹ́kan bíbí ọdọ Naija. ọ̀gbẹ́ni kí ló tiẹ̀ ṣe tó kàn dúdú tó kó jọ gbogbo gíláàsì ojú ẹ kúrò jáde. èmi fẹ́ sóge lọ́dọ̀ ọkọ tèmi ni èmi fẹ́ sóge lọ ni o. àti wàá òkè sá ta lọ́kọ ẹ. má wàá òkè o Lẹ́kan bíbí ni Lẹ́kan bíbí ọdọ Naija ń lọ́kọ mi ó sì ti dé towó pẹ̀lú ti 5 million ó sì ti ní tóun bá ti dé báyìí tóun bá ti dolówó òun ò fẹ́ mi á ṣe wedding alárinrin á lọ reception. sọmọ yìí wà òkè sá kí ni kí n sọ fún mọ́mí ẹ tí mọ́mí ẹ bá dé nígbà. mi kàn mọ́ kàn ti jú yín láti jọ ẹni ìsọmọdọ̀ mọ́ ọmọdọ̀ tí mo ṣe ń ti tó yín ìsọmọdọ̀ mọ́ ṣe ti gbọ́ ìsọmọdọ̀ mọ́. fáàgbèrè lọ sókè fún mi jáde pẹ̀lú nọ́ọ̀sẹ̀sì. Lẹ́kan